àpérò náà. Inú ilé iṣẹ́ ológun ilẹ̀ lórílẹ̀‐èdè yìí ti ń dùn lórí bí ó ṣe ní abala tí yóò máa mójútó ìgbòkègbodò ọkọ̀ òfurufú báyìí. Ọ̀gágun àgbà Onyema Nwachukwu, ẹni tó fi ìdùnnú ilé iṣẹ́ ológun ilẹ̀ hàn ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá lónìí, ṣàlàyé wípé àwọn ọkọ̀ òfurufú ìjagun hẹlikọ́pítà tí àwọn tẹ́wọ́ gbà yóò ran àwọn ilé iṣẹ́ ológun ilẹ̀ lọ́wọ́ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Nínú ọ̀rọ̀ tí ó sọ níbẹ̀, olórí àwọn ọmọ ológun ilẹ̀ lórílẹ̀‐èdè yìí, ọ̀gágun àgbà Taoreed Lágbájá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti jẹ́ olórí àwọn ọmọ ogun ilẹ̀ sẹ́yìn àti gbogbo ìjọba tí a ti ní sẹ́yìn títí di àsìkò yìí fún àtìlẹ́yìn tí wọ́n ti ń ṣe bọ̀ fún àwọn awakọ̀ òfurufú ilé iṣẹ́ ológun ilẹ̀ àti àwọn ẹmẹ̀wà wọn. Èyí lópin ìròyìn náà. Ẹ kú àtàárọ̀. Ó ń dún kẹ̀rìírí kẹ̀rìírí ó ń mì lótìtì rédíò tí ò láfiwé Olúyọ̀lé FM 98.5 ìdùnnú rẹ lójoojúmọ́. Ó ń dún kẹ̀rìírí kẹ̀rìírí ó ń mì lótìtì rédíò tí ò láfiwé Olúyọ̀lé FM 98.5 ìdùnnú rẹ lójoojúmọ́. Ìkànnì Olúyọ̀lé 98.5 FM náà ni ẹ ti ń gbọ́ wa ní báyìí tí aago 5 kọjá ìṣẹ́jú mẹ́jọ. Ẹ jẹ́ ká gbọ́ ètò Bàọ́lọ́jì ní Yorùbá pẹ̀lú Moshood Habib Abiola àti Samuel Ajayi. Ẹ máa bá wa kálọ.
ìbà Ọlọ́run ọba, ìbà ènìyàn. Ọlọ́run ọba tá a pè ní jí kùtùkùtù. Ọlọ́run ọba tá a pè lọ́sàn-án, ọba tá a pè nírọ̀lẹ́, ọba tá a pè lóru. Ọlọ́run ọba tá a pè nígbà tá a jìn bá jìn dùndùndùndùndùn. Ọlọ́run ọba gbogbo ìgbà. Ọlọ́run ọba má bàgbà jẹ́ fún wa. Ọlọ́run ọba mi ọlọ́wọ́ gbogbo tí yọ ọ́ jórí. Ọlọ́run ọba alábẹ́nú àmọ́ asásí. Ọlọ́run ọba olódùmarè òun ọmọ níṣẹ́ fàyàtì. Ọlọ́run ọba tó fi ẹnu fa iná Ọlọ́run ọba tó jẹ́ pé bó tilẹ̀ wù kọ́ta fẹ́ jẹ́ kó kèlè wa ó máa funfun lórí rágbásá. Ọlọ́run ọba tó jẹ́ pé òun náà ni ó ní ọbẹ̀ àgbọ̀ngbẹ tí ó máa bu ọbẹ̀ sórí òkèlè tiwa tí òfin ní máa funfun rágbásá. Ìbà rẹ o. Ìhìhìhìhì tí náà ìmọ̀ àti ọlá ti wá ń jò yìí kò mọ̀ ní tàn. Ọlọ́run ọba mọ̀ padà lẹ́yìn wa, ẹ wípé Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn èmi Moshood àbí Ìbàbíọ́lá o. Pẹ̀lú ìyìn ògo fọ́lọ́run ọba lèwí lè ṣe tó jẹ́ pé gbogbo àṣẹ pátápátá porogodo ọwọ́ rẹ̀ ló wà. Ọlọ́run ọba mi araba aríbítí àrìbí rabata tí kò sí nǹkan tó ṣe tì láyé, iná ni wọ́n fi pè ní ọba kò ṣeun tì. Ìbà rẹ o. Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó jẹ́ pé àkìkì tán ni, iná lèmi ọmọ yín Moshood àbí Ìbàbíọ́lá fi ń kí wa káàbọ̀ sórí ètò Biology ní Yorùbá lónìí. Èmi nìkan kí mo wá gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ sì mọ́ gbàgbé pórí kan ní Olúyọ̀lé FM 98.5 ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni o, Biology ní Yorùbá lẹ́tọ̀, ètò ní Biology ní Yorùbá. Ẹ kúrọ̀lẹ́ ní gòbìtẹ́ tí ń gbọ́kàn ní Olúyọ̀lé 98.5 FM. Ṣe dáadáa la bá yín. Orúkọ tèmi ò tí yí padà o, Samuel ọmọ Àjàyí náà ni ló ń kí n pẹ́ káàbọ̀ sórí ètò. Ohun Samuel Àjàyí náà lẹ́gbọ́ tí ń kí yín káàbọ̀ sórí ètò Biology ní Yorùbá pẹ̀lú ògo fọ́lọ́run Olódùmarè ọba mi àkìkì tán, Ọlọ́run ọba ẹlẹ́bùrúkẹ́ tó jẹ́ pé òun náà ló ní ìmọ̀ lọ́dọ̀, òun náà sì ni ó ní ìmọ̀ àgbọ̀ngbẹ. Ọlọ́run ọba abìmọ̀ jàǹràn náà la fi kí yín káàbọ̀. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Biology ní Yorùbá fún tòní, bá a ṣe tún máa yànyàn náà àwọn àkòrí lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run ọba má jẹ́ kí àìsàn kankan dá kọlù wá, má jẹ́ kí a bá wọn wà ní orí àkéte àìsàn ní gbogbo ọjọ́ tí ayé bá ń jáyé tí gbà bá ń jẹ́ gbà. Lókọ olóòtú ètò yìí Tinúadé Atọ́yọ̀sóyè náà la fi ń kí yín káàbọ̀. Aishat Ọládẹ̀jọ náà lọ lọ́wọ́ bọ́tìnì wa. Olúwaníkẹ́ olówó òkèrè náà ni akéde ètò tó pè wá wọlé sórí ètò. Olówó òkèrè o, Ọlọ́run ò ní jẹ́ kí owó wọn wá láyé. Àmín. Àwọn àgbà bọ̀ wọ́n ní pírí lológójì, a kì í bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́. Ṣé àwọn ẹyẹ ò kì í ṣe àìsàn níbí? Kò yé mi náà o. Ṣùgbọ́n àkòrí tá a mú wá lónìí ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní agbègbè wa, ó sì ní í ṣe pẹ̀lú ìlera, torí pé kò sí ọ̀rọ̀ náà tẹ́dà lé ní láyé tó borí ìlera.
ìlera náà sì ni ọrọ̀. Kí Ọlọ́run má jẹ́ kí àlàáfíà wa kó fi wá sílẹ̀. Kò sí nǹkan tí ọmọnìyàn lè ní, olówó ni o, olọ́lá, ó ní ọmọ, ó ní ẹgbẹ̀rún àwọn tí wọ́n ń bọ̀ ṣiṣẹ́ ẹgbẹ̀rún wọ̀fà, ó ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀je gbogbo àwọn báńkì tó fowó sí, tí ò bá sálàáfíà ń bẹ gbogbo ẹ̀ òfo ni. Àlàáfíà wa ò ní di fíàfíà. Àmín. Ṣé ẹ rí lọ́kan òjọ̀kan ní àwọn àjàkálẹ̀ àrùn àti àìsàn ni wọ́n wà lórílẹ̀ ayé. Àwọn àjàkálẹ̀ àrùn àti àìsàn yìí sì ti wà láti ìjọ tàlàyé ti dáyé, kódà kó tó di pé Jésù Kristi kó tó di pé wáyé náà ni àwọn àjàkálẹ̀ àrùn àti àìsàn ti wà. Bí ìwádìí ṣe fi hàn wá nù, tẹ́ bá ti ń rí BCE, before Christ existed, òun náà ni ẹ ti mọ̀ pé àwọn àjàkálẹ̀ àrùn wọn ti wà. Àwọn àjàkálẹ̀ àrùn yìí wá wà lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn nǹkan tí ń fà wọ́n. Oríṣiríṣi nǹkan ní ń fa àwọn àjàkálẹ̀ àrùn lọ́lọ́kan òjọ̀kan. Bá a ṣe ní àwọn kòkòrò àìfojúrí náà la ní àwọn kòkòrò tí a lè fojúrí. Bẹ́ẹ̀ni. Èyí tí àwọn kòkòrò àìfojúrí ń fà ló wọ́pọ̀ jù tí wọ́n sì burú jáì jù. Ìdí nìyí tí àwa fi wá mú àrùn kan nínú gbogbo àwọn àjàkálẹ̀ àrùn tí ó ń ṣẹlẹ̀. Àwa mú kan tó jẹ́ pé wọ́n tún ti ń kéde rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó tún ti wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan o. Ojú sì ni alákàn fi sọ orí. Bí alákàn ò bá fi lè fojú sọ́rí, nǹkan ó mọ̀ sí alákàn. Ìfúra ní àgbà ògùn, ìfúra náà sì ni oògùn àgbà. Ó pé wa ká dènà ju pé ká máa wá oògùn tí yóò kí nǹkan wọlé lọ. Tí a bá ti dènà àrùn, àlàáfíà ó jọ tó ara wa. Wọ́n ní ó ń bọ̀ àwọn báyìí láàdẹ́ẹ̀dẹ́ ní ìsìn ojú láàmú tó igi gogoro mọ́gunmi lójú àti òkèèrè láti máa wò ó. Kí n fi ẹnu àwọn ará Èkó kí n fi sọ́bà yẹn àti òkèèrè tómi bá jẹ́ pé Yorùbá bàdàn tẹ̀lé wá ní àti òkèèrè láti máa wò ó, àtòkèèrè láti ìwé gogoro mọ́gunmi lójú. Ní báyìí ẹ jẹ́ kí á dẹ àwọn lẹ̀ ká lè mọ fura kí pánsá wa kó mọ̀ bá jáná. So ti yẹn bá wọn ní pánsá ò fura pánsá jáná, ajá ò fura ajá jìn. Ó ń lé gbọ́dọ̀ mọ fura kí àwọn gbéwìrì ó mọ̀ bá kó nílé. Ṣé ẹ rí kòkòrò àìfojúrí náà la mú wá sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Kòkòrò àìfojúrí yìí lòun sì máa bá jà, ìfun ní máa dà láàmú, ìfun ọ̀lọ́ oúnjẹ tá a mọ̀ sí intestines ní náà ni kòkòrò àìfojúrí yìí máa ń dà láàmú. Kí wá ni kòkòrò àìfojúrí ọ̀hún? Á jẹ gbọ́. Àwọn ọ̀nà wo ni kòkòrò àìfojúrí yìí fi máa ń kógun jara? Á jẹ gbọ́. Ìgbà wo gan ni kòkòrò àìfojúrí yìí ti wà? Ẹ mọ̀ gbọ́. Kò sí orí ètò míì tẹ́ ti gbọ́ ní Yorùbá tó jẹ́ ọ̀rìn kínníwín tí kò sí àmúlùmálà ń bẹ. Nǹkan tá a kàn máa fi fàmúlùmálà sí nítorí àwọn tí wọn ò gbọ́ fẹ́rẹ́fẹ́ntín. Ìdí ẹ̀sà àmúnú tí ó mọ bá wa sọ lédè Gẹ̀ẹ́sì bí mi bá ṣe ń fọ ní wẹ́lẹ́wẹ́lẹ́. Á ṣàlàyé kòkòrò àìfojúrí ọ̀hún, á sì sọ ohun tí í ṣe lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Ẹ máa bá. Kòkòrò àìfojúrí tí a mú wá sórí ètò bàọ́lọ́jì, ẹ mọ̀ sálọ ìyẹn sọ pé mo mú wá láti mọ fọ́n ká o. Kòkòrò àìfojúrí tí a sọ̀rọ̀ nípa rẹ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí, torí mo ṣe ní kòkòrò àìfojúrí àwọn pín nǹkan tí ò dáa, àní bá wọn ṣalábàápàdé aburú. Bí àìfojúrí ọ̀hún á ṣàlàyé gbogbo nǹkan tí ó fi ń jẹ́ kòkòrò àìfojúrí lónìí. Nígbà tí mo ṣe ìwádìí mi, mo bá àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀, kódà mo ta ẹni tí ó fẹ́ jẹ́ pé onímọ̀ ṣègùn àkọ́kọ́ lórílẹ̀ ayé, mo ta ní pẹpẹ létí. Òní bò ni mo ṣe tá ń pẹpẹ. Bó ló ṣe ṣe o. Pẹ̀lú ìmọ̀ táwọn bàbá ńlá mi fún mi ni mo pe ẹlẹ́dàá rẹ̀ pé tọ̀ èmi fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ lórí àwọn kòkòrò àìfojúrí kan. Ó sì jẹ́ ọ. Ó jẹ́ mi ní ìròyìn, kódà ní gbèjègbèjọ ló jẹ́ mi o pé Mọ̀ṣúdì mo dá ọ lóhùn. Mo wá tá ń pẹpẹ mo ní ìwọ tí wọ́n máa ń pè ní Hippocrates. Hippocrates Hippocrates. Ó náà ni wọ́n gbà pé ó ní baba ńlá onímọ̀ ṣègùn tá a mọ̀ sí doctor, father of medicine. Mo tá ń pẹ́ pé èyí tó ṣe pàtàkì jùlọ tó fẹ́ mọ̀ tàn kálẹ̀ ní orílẹ̀-èdè mi náà ni mo fẹ́ jẹ́ o sọ fún mi nípa rẹ̀ lónìí. Ìwọ Hippocrates, bó o ní kòkòrò àìfojúrí tá a mọ̀ sí cholera
bó ló ṣe rí. kòkòrò àìfojúrí tá a fẹ́ ṣàlàyé lórí ètò biology ní Yorùbá lónìí náà vibrio cholera kòkòrò àìfojúrí tí fa àìsàn àrùn onígbá méjì. kòkòrò àìfojúrí tí fa àrùn onígbá méjì náà la fẹ́ ṣàlàyé lórí ètò biology ní Yorùbá lónìí. bí ayé bá ṣe ń jáyé tí ìgbà ń jẹ́gbà ó yẹ ká mọ bágbà mu ni ìgbà ọmọ ní sá fún wa. ṣé wá rí báyìí àwọn nǹkan bá ṣe ń ṣẹlẹ̀ lágbègbè wa náà ló yẹ ká mọ bá wọn lọ bó ṣe ń lọ ni ó yẹ ká mọ tẹ̀lé torí èyí ò gbọdọ̀ sùn ẹni bá sùn kò ní sùn. ṣé wá rí lórí ètò biology ní Yorùbá lónìí mo bá Hippocrates sọ̀rọ̀ mo ní kí ni jẹ́ cholera ó ní nígbà ayé tòun níbi 463 BCE ìyún ọdún gbọ́nràn kí Jésù Kristi ọmọ Maria tó wáyé ó ní àwọn ti ṣe alábàápàdé kòkòrò àìfojúrí tó fẹ́ẹ́ fi ara jọ kòkòrò àìfojúrí afààrùn onígbá méjì yìí tá a mọ̀ sí vibrio cholerae ó ní kòkòrò bakitéríà ni bakitéríà náà ni kòkòrò afààrùn onígbá méjì tá a mọ̀ sí cholera bakitéríà ni bakitéríà àti yìí sì ní ìdí tá a fi ń pè ní vibrio cholerae ni pé a máa gbọ̀n sìgàsìgàsìgà it vibrate grrr ẹ mọ bí fóònù yín ṣe máa gbọ̀n sìgàsìgàsìgà nígbà tí wọ́n bá ń pè yín bẹ́ẹ̀ náà ni vibrio cholerae ṣe máa ń gbọ̀n sìgàsìgàsìgà ìdí tí wọ́n fi pè ní vibrio cholerae nítorí máa ń vibrate bakitéríà yìí a máa gbọ̀n sìgàsìgà grrr sóye yìí ẹ lè mọ̀ wá lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook lè yẹbẹ́yẹbẹ́ yọ láti sọ ní èdè Gẹ̀ẹ́sì vibrio cholerae mo sọ pé ìdí tí wọ́n fi ń pè ní vibrio náà ni pé máa ń gbọ̀n sìgàsìgà it vibrates wọ́n sì ti kọ́kọ́ ṣe alábàápàdé rẹ̀ ní 463 BCE òun náà ni Hippocrates tó jẹ́ bàbá ìmọ̀ ṣègùn kọ́kọ́ wò ó pé kòkòrò yìí ó fẹ́ wà lórílẹ̀ ayé ṣùgbọ́n kòkòrò yìí ò wá sí ojú ọ̀gbagadè títí ti di 18th century tí àwọn onímọ̀ ìwádìí ìṣègùn tí à ń pè ní Robert Koch Robert Koch òun náà ló ṣe ìwádìí lórí rẹ̀ dáadáa tẹ́ bá rántí Robert Koch ó ń bẹ nínú microorganism study wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ bacteriologist ni òun náà wá sọ̀rọ̀ nípa bacteria tí a mọ̀ sí afààrùn onígbá méjì cholera yìí ó wí pé bí igi tẹ́rẹ́ báyìí ní ṣe rí wọ́lọ́wọ́lọ́ ni máa ń rí ṣé ẹ wá rí kòkòrò yìí inú omi ní sábà máa ń wà a sì máa ń wà nínú àwọn oúnjẹ náà àwọn ibi tá a ti lè kọ́kọ́ ṣe alábàápàdé kòkòrò yìí inú omi àti inú oúnjẹ náà ni wọ́n sọ pé a ti lè kọ́kọ́ ṣe alábàápàdé wọn torí pé ilẹ̀ gbígbẹ kò lè ràn lọ́wọ́ ibi tí omi bá wà kì í wá sí omi nìkan ìwádìí fi hàn gan pé omi tó bá fẹ́ jẹ́ omi oníyọ̀ díẹ̀ náà ni kòkòrò àìfojúrí yìí máa ń sábà wà tó jẹ́ bakitéríà vibrio cholerae kòkòrò àìfojúrí afààrùn onígbá méjì cholera òun náà ni à ń ṣàlàyé mo sì ti kọ́kọ́ sọ pé inú omi ní sábà ti máa ń ṣẹ̀mí ó sì lè ṣẹ̀mí nínú oúnjẹ náà àwọn kòkòrò àìfojúrí yìí 18th century ni wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lójú ọ̀gbagadè nípa rẹ̀ gangan torí pé kòkòrò àìfojúrí yìí ṣe ayé lọ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀ ó ṣe ayé lọ́sẹ̀ kí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tó tẹ̀síwájú débi pé wọ́n wá ní oògùn abẹ́rẹ́ àjẹsára àti àwọn ọ̀nà tá a lè fi gbà tọ́jú àìrùn tó bá fà ó kòkòrò àfàìsàn ni ṣé ẹ rí kòkòrò àfàìsàn yìí ó máa ń fa àwọn èròjà olóró tá a mọ̀ sí cholera toxin májèlé ní máa ń fà inú ìfun sì ní máa ń sábà lọ kì í wá ṣe inú ìfun ní ńlá inú ìfun kékeré tá a mọ̀ sí small intestine òun náà ni kòkòrò bakitéríà afààrùn onígbá méjì yìí kí ni ìdí tí wọ́n fi ń pè ní àrùn onígbá méjì ẹ mọ̀ gbọ́ lórí ètò biology ní Yorùbá ẹ máa bá wa bọ̀.
We are looking at, there's a cholera. Yes, medicine. He's regarded as the father of medicine. In the year 461 before Christ, 63 before Christ. Yes, so that was long before Jesus came to the earth. Báwọn kan ò ní ṣe àwọn kan wà láyé ńgbà tí Jésù wá. Yes. Èmi ò mọ̀ yín o, àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lẹ́ẹ̀bi o. According to research, yes, there were people that were existing that time, but research did not really start on Vibrio cholerae until the 18th century. Bẹ́ẹ̀ni. When a bacteriologist called Robert Koch began to do research on it. Now you see, the microorganism called Vibrio cholerae that causes cholera is a bacteria, and it is mostly found in water, and most especially water that has a little bit of salt. Marine water, bẹ́ẹ̀ni. Yes. And the reason why it is called Vibrio cholerae is because it vibrates. So the word vibro is from the word vibrate. The same way your phone vibrates, the microorganism also vibrates in water. Yes, especially the small intestine. Ìfun kékeré. And it makes use of what is called toxins to cause those infections. Yóò dáa fún ọ Sàámú. Mo lérò pé ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá tí à ń sọ. Sàámú ti bá ń sọ ní èdè Gẹ̀ẹ́sì tí máa ń gbà kógun jà ara púpọ̀. Inú omi ní ti máa ń sẹ̀mí. Èyí túmọ̀ sí pé tí omi ò bá ti mọ́, Vibrio cholerae lè wà nínú rẹ̀. Yóò wá kọ́kọ́ wọ inú ara ní ìlànà tá à ń pè ní colonization, bígbà tí èèyàn fẹ́ kó ara lẹ́rú. Colonization nígbà tí èèyàn bá ti àyí ṣe ń sẹ̀mí. Torí pé èmi Moshood ti sọ lórí ètò biology ní Yorùbá rí wípé bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ní ó fi sú. Nígbà tí a wá sọ pé bẹ́ẹ̀ bá jòkúta omi ní ó fi sú, ṣé bí àwọn ẹ̀kan tá a mọ̀ sí acid kan wà ní inú ikùn wa. Àwọn ẹ̀kan tá a mọ̀ sí acid ń bẹ nínú ikùn wa tó jẹ́ pé kò sí nǹkan tí wọn ò lè yòrò. Bó wá ní bacteria yìí, bó ni òun ṣe ń lọ tí àwọn ẹ̀kan yìí ò sì lè dá dúró. Ṣé ẹ rí, kí n kọ́kọ́ sọ àwọn àlàyé kan fún wa. Àwa kì í ṣe onímọ̀ ìṣègùn òyìnbó, a kì í ṣe dókítà o. The biological mechanism of cholera náà làwa fẹ́ ṣàlàyé. Ojú tí biology fi wo àrùn onígbá méjì iná la fẹ́ ṣàlàyé. Ṣé wá rí biological mechanism of bacteria tí a mọ̀ sí cholera yìí? Ní tí mo fẹ́ jẹ́ àmọ̀ ni pé àwọn ẹ̀kan tí ń bẹ nínú ikùn wa lọ́dọ̀ àwọn míì kò pọ̀. Ṣé rí acidity nínú ikùn wa kò gbọdọ̀ kéré jù, kò sì gbọdọ̀ pọ̀ jù. Àwọn oògùn kan wà tí a máa ń lò tí yóò máa dín ásíìdì inú ikùn wa kù. Àwọn iṣẹ́ kan náà sì wà táwọn oúnjẹ míì tá à ń jẹ wà tí ó lè máa dín ásíìdì inú wa kù. Àwọn tí wọ́n bá ní ásíìdì tí ò pọ̀ nínú ikùn wọn, àrùn onígbá méjì lè ṣe é ṣe kó ní ìkápá lórí wọn ní kíákíá. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá mu omi tó ní kòkòrò àfàìsàn onígbá méjì gan, ara wọn ò tiẹ̀ kọ́kọ́ bá wọn dáàbò bò torí pé ásíìdì ikùn wọn sì jẹ́ ní òdiwọ̀n tó ní ìtumọ̀ tí ó sì ní jẹ́ kí kòkòrò yìí nípa. Ṣùgbọ́n kò sí bó ṣe lè jẹ́, iṣẹ́ tí kòkòrò àfàrùn onígbá méjì yìí máa ń ṣe náà ni pé tó bá ti wọnú ikùn, ó náà bẹ̀rẹ̀ sí ní kógun ja àwọn ẹ̀kan tá a mọ̀ sí ásíìdì inú ikùn. Èyí ni à ń pè ní toxin production. So Yorùbá yóò bẹ̀rẹ̀ sí ní pèsè àwọn májèlé tí yóò fi kógun ja àwọn ẹ̀kan tí ń bẹ nínú ikùn wa. Tó bá ti kógun ja àwọn ásíìdì tí ń bẹ nínú ikùn, torí ó lágbára láti lè fojú winá ásíìdì tí ń bẹ nínú ikùn, yóò sì wá gba inú ìfun kékeré lọ. Ṣé mọ̀ pàtí inú ẹnu ló ti bẹ̀rẹ̀ látàrí omi téèyàn mu, yóò wá bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sínú ìfun òlọ oúnjẹ tá a mọ̀ sí alimentary canal, àti inú alimentary canal ni ó ti bọ́ sínú ikùn. Yóò bá ti rí inú ikùn tí ásíìdì inú ikùn bá fẹ́ dojú ìjà kọ, olóòdì kànràjàngbọ́n yóò sì wáàyè bọ́ sínú ìfun kékeré. Inú ìfun kékeré gan ni kòkòrò aláboru yìí, àfàrùn onígbá méjì yìí yóò ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Ọ̀nà wo ni wàá mọ̀ ń gbà ṣọṣẹ́? Ẹ gbọ́, bó ti sọ lànà àkọ́kọ́ colonization. Ẹ mọ̀ bá wa bọ̀. Vibrio cholerae náà ni à ń yànnàná lórí ètò biology ní Yorùbá. Samuel Ajayi àti Moshood Habib Abiola náà ló ń ṣàlàyé.
Yes, we are still on the subject cholera, and we are still talking about the microorganism that causes cholera, which in this case is called Vibrio cholerae. Now, Vibrio cholerae, that's the bacteria, is a gram-negative bacteria. I don't want to go deep into that because if you studied microbiology, they are gram-positive and they are gram-negative bacteria. So it's a gram-negative bacteria, and it lives mostly in aquatic environment. Now, when you take water that has a Vibrio cholerae inside, that's the microorganism that causes cholera. When you take the water, you drink, let's say for example you drink it, the microorganism travels down your alimentary canal into your stomach. Now the stomach is acidic, is slightly acidic, yes, and that acidic nature of the stomach is to prevent us from having certain infections. But Vibrio cholerae is able to survive that environment, is able to escape, is able to combat the acidity of the stomach to pass through into the small intestine. Ó lágbára lọ́pọ̀lọpọ̀ débi pé kanú kun ò lè dojúkọ. So survives the acidic environment of the stomach and reaches the small intestine, where it begins to produce toxins that begins to combat the acidic environment of the stomach. Bẹ́ẹ̀ni, ìkógunjà gan ni ìbẹ̀rẹ̀ ìgbà tí kòkòrò afààrùn onígbá méjì tó bá ti wọ inú ìfun kékeré tá mọ̀ sí small intestine. Ìfun kékeré kì í yàn fún wa, inú rẹ̀ gangan ni ẹ̀dá oúnjẹ tí ń wáyé tá mọ̀ sí diet. Inú ìfun kékeré gan ni ètò ẹ̀dá oúnjẹ tí ń wáyé, pé oúnjẹ ń di lílọ̀, ó ń di dídà, à ń yọ kòmó òkun, à ń yọ èròjà mọ̀dùnmọ̀dùn nínú oúnjẹ. Inú ìfun kékeré gan ni gbogbo eléyìí tí ń wáyé. Ṣé ẹ rí pé kòkòrò àìfojúrí yìí òun náà mọ nǹkan tó dáa, kò ní ojú, kò ní ẹsẹ̀, kò sì ní nǹkan kan ju pé ó ní àwọn nǹkan tó ràn náà lọ́wọ́ láti mọ ibi tó dáa lọ. Ibi tó dáa ní lọ, ibi tí mọ̀dùnmọ̀dùn oúnjẹ wà náà ni kòkòrò àìfojúrí afààrùn onígbá méjì yìí ń lọ. Tó bá ti wá dé inú okùn kékeré, ìfun kékeré tá mọ̀ sí small intestine, ìgbésẹ̀ kejì tá mọ̀ sí toxin production ó bẹ̀rẹ̀. Ìpèsè májèlé olóró, kòkòrò àìfojúrí ó bẹ̀rẹ̀ sí ní pèsè májèlé olóró nígbà tó bá ti wọ inú ìfun kékeré. The bacteria secretes cholera toxin. Ìran protéènì sì ni kòkòrò àìfojúrí yìí ó pèsè tó jẹ́ májèlé olóró. Ṣé wá rí àwọn kòkòrò àìfojúrí afààrùn onígbá méjì yìí tí wọ́n bá ti ń pèsè àwọn májèlé olóró yìí, àwọn májèlé olóró yóò máa so mọ́ àwọn iṣan alágbára nínú sẹ́ẹ̀lì ìfun kékeré. Àwọn kòkòrò àìfojúrí yìí bí wọ́n bá ṣe ń pèsè májèlé wọn, wọ́n ó sì máa so mọ́ àwọn iṣan alágbàmọ́ra nínú ìfun kékeré. Wọ́n wá lọ máa da àwọn iṣẹ́ inú iṣan tí ń bẹ nínú ìfun kékeré rú. Sẹ́ẹ̀lì sì ni àwọn iṣan yìí. Wọ́n lọ da iṣẹ́ tí àwọn sẹ́ẹ̀lì inú ìfun kékeré ń ṣe, wọ́n lọ dàrú báwọn bá ṣe ń pọ̀ sí. Kòkòrò afààrùn onígbá méjì yóò wọ inú ìfun kékeré, yóò sì lọ máa fi àwọn májèlé tiẹ̀ da gbogbo ìṣiṣẹ́ déédéé àwọn sẹ́ẹ̀lì inú ìfun kékeré rú, yóò lọ máa dà wọ́n láàmú, yóò di kànrànjàngbọ̀n síbẹ̀. Kòkòrò àìfojúrí ni, ṣùgbọ́n tó bá ti pọ̀ sí yóò gbàgbára lọ́wọ́ àwọn sẹ́ẹ̀lì yìí tí ó sì lọ máa dà wọ́n láàmú. Bó bá ṣe wá ń dà wọ́n láàmú yìí, yóò lọ da bí àwọn amúnáwá tí ń bẹ nínú ìfun kékeré ṣe ń di títàn ká láàmú. Ìdíwọ́ òde bá bí àwọn amúnáwá tí ń bẹ nínú ìfun kékeré, ìdíwọ́ òde bá ìtànká wọn. Ions ni àwọn amúnáwá tí ń bẹ nínú ìfun kékeré. Yes. Ions ni. Mo ti ṣàlàyé àwọn amúnáwá ara. Electrolyte ions. Electrolyte ions àwọn ni jẹ́ kẹ́ ẹ lè máa gbọ́ mi déédéé. Amúnáwá ara ní ń jẹ́ kí n lè máa sọ̀rọ̀. Amúnáwá ara ní ń jẹ́ kẹ́yin náà lè máa ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá ọmọnìyàn. Kò sí ṣẹ̀dá abẹ̀mí náà lórílẹ̀ ayé tí ò nílò amúnáwá ara. Ìdí nìyí tó fi jẹ́ pé tára bá sán pẹ́ẹ̀pẹ́ ńgbà míì, tára bá sán pra, iná lè gbé yín tẹ́ ẹ bá wọ bàtà. Amúnáwá ara yín àti orí ilẹ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ tí wọ́n charge. Ẹ má jẹ́ ń lọ ní physics. Ìmọ̀ nípa àwọn òdiwọ̀n nǹkan physics, ẹ má jẹ́ ń lọ bẹ̀. Mo ti ní ẹ mọ́ wá ká wá ṣàlàyé physics náà Yorùbá lórí ètò yìí. Alágbára rẹ̀ tẹ́ ẹ bá ti mọ́ wá, ẹ wá so onígbọ̀wọ́ ètò yìí. A nílò onígbọ̀wọ́, ẹ wá so onígbọ̀wọ́ ètò yìí. Bí mo ṣe ń ṣàlàyé lọ́ọ̀rì pé mo ti ṣàlàyé ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ kólónà ń bẹ nínú ikùn. Lẹ́yìn ìdojúkọ ẹ̀kan tí ń bẹ nínú ikùn yìí, yóò sì wọ
inú ìfun kékeré lọ, yóò bẹ̀rẹ̀ sí ní lọ pèsè májèlé. Toxin production ó ní ìgbésẹ̀ kejì tí kòkòrò yìí fi ń kógun jára. Àwọn májèlé tó bá wá pèsè ìtàmọ̀ sí toxins, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kógun já àwọn sẹ́ẹ̀lì inú ìfun kékeré small intestines. Wọ́n sì máa pèsè àwọn májèlé yìí lọ́lọ́kan òjọ̀kan. Àwọn májèlé tí wọ́n yìí ó sì máa so mọ́ àwọn amúnáwá tí ń bẹ nínú sẹ́ẹ̀lì ìfun kékeré. Bí wọ́n bá ṣe wá ń ṣiṣẹ́ láti máa so mọ́ kòkòrò, bí àwọn kòkòrò afàrùn onígbá méjì bá ṣe ń so mọ́ àwọn amúnáwá tí ń bẹ nínú sẹ́ẹ̀lì kékeré yìí, báyìí náà ni wọ́n máa da gbogbo iṣẹ́ ètò ìtànká tí ń wáyé nínú sẹ́ẹ̀lì kékeré nínú ìfun kékeré. Wọ́n máa da iṣẹ́ rú nínú ìfun kékeré. Wọn ò ní jẹ́ kí àwọn amúnáwá tí ń bẹ nínú ìfun kékeré kí wọ́n lè tàn kábi tó yẹ kí wọ́n lọ. Àwọn májèlé kòkòrò afàrùn onígbá méjì ní ṣiṣẹ́ burúkú yìí. Lẹ́yìn èyí, òun náà ni àwọn májèlé tí ó ti wọ inú ìfun kékeré tí wọ́n wá láti ọ̀dọ̀ afàrùn onígbá méjì tí wọ́n sì ń dí ìrìnkèrindò àwọn amúnáwá ara lọ́wọ́ nínú ìfun kékeré. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pèsè omi lọ́pọ̀lọpọ̀. Onígbá méjì bá ti da iṣẹ́ àwọn amúnáwá inú ìfun kékeré rú, wọ́n máa pèsè omi nípèsè àbádìnú. Kìnní àti ìkejì máa wáyé. Ibi tí igbá méjì tí à ń pe àìsàn yìí ti wáyé nù, èébì àti ìgá ṣíṣe láì lè dá. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe gá. Kòkòrò àìfojúrí yìí ti pèsè àwọn májèlé etí kòkòrò afàrùn onígbá méjì fi ń kógun jára báyìí. Ìpele àkọ́kọ́ colonization, ìpele kejì toxin production, ìpele kẹta cellular disruption. Nígbà tí ó bá da iṣẹ́ àwọn sẹ́ẹ̀lì tí ń bẹ nínú ìfun kékeré pátápátá, yóò daṣẹ́ wọn rú ni pẹ̀lú pípèsè májèlé. Then fluid secretion. Fluid secretion yìí náà ni yóò wáyé nígbà tí kòkòrò afàrùn onígbá méjì tó bá ti pèsè àwọn májèlé ti tara rẹ̀, yóò wá dá bí àwọn amúnáwá ara ṣe ń ṣiṣẹ́, yóò dá wọn lópo onúrú. Omi àbádé ó wá máa wáyé. Ìní yóò wá mú onígbá méjì wá. Ẹni tí irú eléyìí bá ti ṣẹlẹ̀ sí, tí ó bá ti fi lè kógun já ara wọn láì rí ìdádúró kankan, ẹni náà ó máa sú, yóò sì máa bì gọ̀ọ̀rọ̀. Àwọn amúnáwá ara ó sì wá máa bá èébì àti ìgá ṣíṣe yìí yóò máa bá jáde. Báyìí náà ni àìsàn onígbá méjì ṣe ń ṣiṣẹ́. Tí ẹ wá rí, Sàámú bá tún sọ ní fẹ́rìnfíntín láti orí bí ó ṣe ń kógun já sẹ́ẹ̀lì, torí ó ti ṣàlàyé toxin production ní èdè Gẹ̀ẹ́sì, èmi ti sọ ní èdè tiwantiwa. Orí ètò biology ní Yorùbá náà lẹ́wà níkànnì Olúyọ̀lé FM 98.5 ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Moshood Abíọ́lá lórúkọ èmi tí mò ń ṣàlàyé lórí ètò biology ní Yorùbá lónìí. Vibrocholeria òun náà ni àkòrí tá a mú wá, tó jẹ́ kòkòrò afàrùn onígbá méjì. Vibrocholeria kòkòrò àìfojúrí ni, bacteria sì ni. Àìrùn onígbá méjì náà ní sì máa ń fà. Àrùn onígbá méjì jẹ́ àrùn tí máa ń fa kí ọmọ ẹ̀dá máa sú, kí wọ́n sì máa bì láì lè dá dúró, ìgbẹ́ gbuuru àti èébì gọ̀ọ̀rọ̀. Yes, we are still talking about cholera caused by the microorganism called Vibrocholeria, and Moshood has been explaining the stages in which this organism causes harm to the human body. I have also explained colonization, which is when the organism enters the body, it begins to fight against the acidic environment of the stomach, and it gets into the small intestine. Once it gets into the small intestine, the second stage starts, which is toxin production. The bacteria begins to secrete cholera toxins, which is actually proteinous in nature. Now, these toxins begin to cause a disruption. They bind to the receptors on the intestinal cells, which is in the stomach, and begin to cause a disruption, because if you look at the structure of the Vibrocholeria under the microscope, it has what is called the A subunit and the B subunit. So there's a part of it that attacks the
the acidic environment. It is attacking the acidic environment so that the other part of it, which is the deadly part, can enter the small intestine. So as it gets to the small intestine, it begins to disrupt the cells. Inside the cell, the A subunit begins to activate what is known as adenylase cyclase. So they are like electrolytes. What Mochus was saying, yes, electrolytes. Yes, so they are like electrolytes that help us to perform our normal body function. So the toxins disrupt them. They disrupt the transportation of these electrolytes. Yóò di bí àwọn amúnáwá ara ṣe ń lọ tí wọ́n ń bọ̀ lọ́wọ́ nínú ìfun kékeré. Exactly. So this leads to the secretion of other ions which are actually deadly to the body, deadly to the intestine. So from there, it now produces water. That is fluid secretion. Fluid secretion. That's the last stage. It produces water which follows the chloride ions following the law of osmosis, and this results in what we now know as diarrhea and stooling. Now, if you notice, anybody who has cholera infection, they are always weak. It's because the electrolytes in their body cells have been reduced. Yes, exactly. Exactly. Kí a mọ̀ bá àlàyé lọ lórí kòkòrò àfàrùn onígbá méjì. Mo ti sọ̀dí tí wọ́n fi ń pè ní àrùn onígbá méjì torí pé bí ẹni tó bá ní ṣe ń ṣe igá gbòòrò náà ni wọ́n sì mọ̀ bí gbòòrò. Bí wọ́n sì ṣe ń bì omi àtàwọn amúnáwá ara ó ń kúrò lára. Ṣé wá rí àwọn ọ̀nà wo ni òfin ní àwọn kòkòrò àìfojúrí fi ń tàn ká gan? Transmission of vibrio cholerae or transmission of cholera. Àwọn ọ̀nà wo ni kòkòrò àfàrùn onígbá méjì fi ń tàn káàkiri? Alákọ̀ọ́kọ́ ni omi tí ó bá ti jẹ́ pé kò mọ́. Ibi tí ó jẹ́ orísun kòkòrò àfàrùn onígbá méjì gangan ni omi tí kò mọ́ tí wọ́n rí ní orílẹ̀-èdè Egypt ní ayé kan, ní ayé àtijọ́ tó ti pẹ́ bó ti gbàgbé ọdún. Omi tí kò mọ́ ni ó jẹ́ orísun rẹ̀. Omi tí kò mọ́, unclean water. Bẹ́ẹ̀ ni omi tí kò mọ́ yìí wọ́n wá rí i pé ó ní kòkòrò àfàrùn. Kò sì sẹ́ni tó ṣe é fi ojú sọ, kò ṣe é fi ojú dá pé ẹ lè fojú dì mọ́nu rẹ̀ pé bómi yìí ṣe wà wọ́n lè ní òmò ṣùgbọ́n kò ní kòkòrò kọ́lẹ́rà àrùn. Èmi ò mú bẹ́ẹ̀, kò sí táwa lè mú tá à ní sùn. Ẹ mọ̀ tanra yín jẹ. Kòkòrò àìfojúrí kò ní oògùn tí a lè sọ pé bóyá a ti jẹ oògùn ìbílẹ̀ rẹ̀ sára. Èmi ò sọ pé oògùn ìbílẹ̀ ò sí o, ṣùgbọ́n ṣé rí kòkòrò àìfojúrí, àwọn òǹkọ̀wé nípa ẹ̀sìn n rò pé nínú ẹ̀sìn kankan bóyá wọ́n fi lè sọ pé kòkòrò àìfojúrí wà, àbí Sàmúsò ti ka àwọn ìwé ẹ̀sìn débẹ̀ tí wọ́n ní kòkòrò àìfojúrí bíi fáírọ́ọ̀sì bàkítẹ́ríà wà. Ṣé rí kòkòrò àìfojúrí, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ni ó jẹ́ kí á mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ni. Ní ló jẹ́ àfihàn wọn. Kì í ṣe tí èèyàn kan wá máa sọ pé mo jẹ ewé igbá, mo jẹ kinní kan, mo ti ní agbára lórí rẹ̀. Kò sómi tá a lè mu, kò sómi tá a lè mu, kò sí omi tá a lè mu tó lè fà kí kòkòrò àìfojúrí kó bá wa. Kò sí ẹnì kankan tó ní àjẹsára tí kó jẹ́ pé kòkòrò àìfojúrí ò ní lè kógun ja ara rẹ̀ pátápátá o. Àwọn àjẹsára tí mọ̀ ìjìnlẹ̀ mú wáyé nìkan ìyẹn ò lè ṣe kẹwàá ni wọ́n bí ẹ̀yin báyìí ẹ̀ sì gba abẹ́rẹ́ àdìsáká kankan, kòkòrò àìfojúrí kankan ò sì lè dojúkọ yín. Irọ́ pátápátá. Ẹ jẹ́ ká mọ̀ sọ omi tá à ń mu. Bẹ́ẹ̀ni, yes. Omi tí kò bá ti mọ́ gangan ni ó jẹ́ orísun kòkòrò àìfojúrí àfàrùn onígbá méjì. Bákan náà oúnjẹ tí kò mọ́ àbí oúnjẹ tí a sè jiná tán. Wọ́n ṣe ìwádìí kan ní ilé ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn kan ní òkè lọ́hùn nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n ṣe ìwádìí yìí, wọ́n sọ pé nígbà tí wọ́n ṣe àwọn ẹran kan, wọ́n fi kòkòrò àìfojúrí kọ́lẹ́rà wọ́n fi sára àwọn ẹran, wọ́n wá sè wọ́n fún ìṣẹ́jú 8 minutes. Wọ́n rí pé kòkòrò àìfojúrí sì lè ṣẹ̀mí fún ìṣẹ́jú 8 nínú ẹran tá a bá sè, ṣùgbọ́n kò lè ṣẹ̀mí kọjá ìṣẹ́jú 8 nínú ẹran. It is slightly thermophilic. Bẹ́ẹ̀ ni yóò dáa fún ọ. Ó lè ṣẹ̀mí nínú ooru díẹ̀. Èyí túmọ̀ sí pé tẹ́ ẹ bá ṣe ẹran, ẹ jẹ́ kẹ́ran yín máa lo ìṣẹ́jú tó pọ̀ lórí iná. Kì í ṣe pé kẹ́ ẹ wá ṣe ẹran, àwa tá a lórí kòkòrò jẹ́ pé tá a bá ti ń bọ ẹran báyìí àtòrí iná láti fẹ́ máa tọ̀ o. Kí n kọ́kọ́ ẹran yìí ìṣẹ́jú 5 péré lẹ fi gbẹ́ran lé náà tẹ̀ tí lẹ fẹ́ máa tọ̀ o. Ẹ ti fẹ́ tẹran òtán lórí iná
ẹ jẹ́ kí ẹran máa jiná tán àti àwọn oúnjẹ tàfẹ́fẹ́. Nígbà tí mò ń sí ìrìn àròjò bọ̀ adé àárín kan àwọn ilẹ̀kùn mọ́tò tó jẹ́ pé òun ló ń ṣílẹ̀kùn mọ́tò tí a wò ó ń sín ó ní kọ́ tó ń sín kíkankíkan tèmi tiẹ̀ fẹ́ sọ fún pé bàbá o ẹ dákun ẹ mọ bá wa fi ọwọ́ bo ẹnu tó bá fẹ́ sín láì ṣe pé wọ́n ó gba ìdáàmú kí wọ́n sọ pé mò ń gbá wọn dáàmú ṣùgbọ́n wọn ò tí ì sọ tún táwọn yẹn fi láwọn fẹ́ lágbàdo àwọn tí wọ́n wá fẹ́ ta àgbàdo náà wọ́n gbé àgbàdo wá wọ́n pàǹtẹ̀tẹ̀ rẹ̀ sínú abọ́ lọ́lọ́kan òjọ̀kan káwọn èèyàn máa mú lólórí òjòrí ẹni tó bá wù yín ẹni tó wà lẹ́nu ọkọ̀ ní í fi ọwọ́ yẹ àgbàdo wò kò lo ìbọ̀wọ́ kò fi nǹkan kan bọwọ́ ó sì ń fi ọwọ́ yẹ àgbàdo pé eléyìí kéré eléyìí ṣe àgbàdo yìí náà làwọn èèyàn rà bí kòkòrò àìfojúrí ṣe máa ń tàn kánú. wọ́n wá délé wá ní bó mo ti rí. o ṣùgbọ́n tí mọ̀ṣúdì bá wá sọ ọ́nà ọkọ̀ pé bàbá n táwọn èèyàn ò jẹ èmi náà fẹ́ ra àgbàdo oúnjẹ ṣùgbọ́n mo ṣe rí pé gbogbo àgbàdo tí gbogbo wa ò jẹ náà ní ẹnìkan ló ti kọ́kọ́ ń fọwọ́ pò èmi ò rà mọ́ ṣùgbọ́n àwọn èèyàn rà nu ọkọ̀ wọn jẹ ṣùgbọ́n ẹ mọ̀ pé àgbègbè tá à ń gbé yìí tẹ́ bá ní ẹ mọ̀ dáàbò bora yín owó tẹ́ fi ń pa àgbàdo wọ́n lè lẹ́yìn gbé àwọn dààmú kò sí kí gàgà ọwọ̀ kan fẹ́ ṣe láàrin òṣùṣù ọwọ̀ gàgà ọwọ̀ kan ní nínú ọkọ̀ elérò 18 18 passenger bus ni kí wàá lèmi nìkan fẹ́ sọ pé àgbàdo tí gbogbo wa ò jẹ mọ́ fọwọ́ pò ṣé ẹ rí àwọn ọ̀nà tí kòkòrò àìfojúrí ń gbà tàn ká níyì tí a bá ti ṣọ́ra ẹ má jẹ́ kí a máa fi ọwọ́ po àwọn nǹkan tí a bá fẹ́ jẹ ẹ jẹ́ ká máa dáàbò bora wa contaminated food contaminated water àwọn ọ̀nà tí kòkòrò àìfojúrí ń gbà tàn ká níyì bákan náà fecal oral route igá tí wọ́n ṣe sínú igbó tí wọn ò bò ẹ má jẹ́ kí ajé ó máa wáyé lágbègbè wa ẹ má jẹ́ ká máa ṣe gá sínú ibì kan láì ṣe pé akọlẹ̀ bò abuyè pẹ̀ sí àbí a gbé sínú ibì kan tí àwọn kòkòrò bíi èsìn tí wọn ò dín ní fọwọ́ kàn tí a bá ń ṣe gá àbí tí a bá rí tí àwọn kan bì ẹ jẹ́ ká máa fi yèèpẹ̀ bò kì í ṣe pé torí pé ẹ kanra àbí torí pé ẹ̀yin nìkan ni ẹ mọ̀ jù torí pé kí ìtànkálẹ̀ àrùn kó má bàa ṣẹlẹ̀ ni. Transmission of cholera, contaminated water, contaminated food, fecal oral route. ṣé wàá rí náà ọ̀nà wo la lè gbà dènà rẹ̀ àsìkò sì ti pè wá lẹ́jọ́ báyìí lórí ètò biology ní Yorùbá àní lè ní àǹfààní láti tẹ̀síwájú lórí ètò yìí lónìí mọ́ tó lásìkò ti pè wá lẹ́jọ́ yóò tún dijọ́ mẹ́jọ kẹ́ tó ní àǹfààní láti gbọ́ wa àkòrí yìí náà láwà á tẹ̀síwájú lórí rẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n ní ìkápá lọ́dọ̀ torí pé àkòrí yìí gùn gan kìí sì ṣe nǹkan tí a lè kàn mọ́ bẹ́ káwa mọ́ mú ní ṣókíṣókí a gbọ́dọ̀ fi ara balẹ̀ láti ṣàlàyé rẹ̀ ni bó sì fẹ́ jẹ́ á mọ̀ pé àlàyé yìí kí ò sí fún ìmọ̀ràn gẹ́gẹ́ bí dókítà o ìdánilẹ́kọ̀ọ́ lásán ni àlàyé yìí wà fún o ẹnikẹ́ni tó bá kẹ́fín pé àwọn àmì kan ń ṣẹlẹ̀ sí àwọn ẹ lọ sí ilé ìtọ́jú aláìsàn ni o èmi Moshood Habib Abiola ò sọ fún yín pé nǹkan kan báyìí ni ẹ lò ìdánilẹ́kọ̀ọ́ ló wà fún biological mechanism of vibrocholeria àgbéyẹ̀wò àwọn ọ̀nà tí kòkòrò afàrùn onígbá méjì tí ó fi ń gbà ṣọṣẹ́ fún ara ni àwa ń ṣàlàyé pẹ̀lú ìlànà biology ni o biological explanation of cholera náà ni a mú wá fún yín lónìí lórí ètò biology ní Yorùbá a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ bá tún bá a fi ìfẹ́ gbọ́ ètò yìí lónìí pẹ̀lú ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Olódùmarè akọ́dá ayé àṣẹ̀dá ayé àti gbogbo àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí nílé akéde oríta Basọ̀rún nílùú Ìbàdàn náà ni èmi ọmọ yín Moshood Habib Abiola fi ń pè yín pé ẹ wá aṣọ onígbọ̀wọ́ ètò biology ní Yorùbá ẹ wá ràn wá lọ́wọ́ kí a tún lè máa tẹ̀síwájú sí i yóò wà ká máa ṣètò ilé mẹ́ta ẹ̀mẹ́rin ẹ gbówó wà ẹ wá polówó ọjà yín lórí ètò yìí 08058469573 náà lẹ́pẹ́ wá sí lẹ́yìn ètò ní o 08058469573 08058469573 lórúkọ olóòtú ètò ìtinúadé àtọyọ sóyè lèmi ọmọ yín Moshood Habib Abiola fi ń dágbére lórí ètò biology ní Yorùbá pé pàdé wa bí oyin. ó dàbọ̀ Samuel Ajayi kí n pé ó dijọ́ mẹ́jọ. ọba ló ládé orí ìlẹ̀kẹ̀ ní tàwọn ìjòyè Olúyọ̀lé 98.5 FM. kábíyèsí o. èyí
èyíkéyìí ọkọ̀ tó bá ń wà. ó nílò ààbò tó péye. máa dágunlá jẹ́ kó jẹ́ mobile. níbikíbi tó bá wà lọ fún ojúlówó. ó yá sọ pé. jẹ́ kó jẹ́ mobile. mobile ní ìṣúlẹ̀ ọjọ́. jẹ́ kó jẹ́ mobile. lọ pẹ̀lú ojúlówó. jẹ́ kó jẹ́ mobile. ẹ kú ìkàlẹ̀ o dókítà ẹ jọ̀ọ́ kí ló ṣe Jídé ọmọ mi tó fi ń bì tó sì ń ṣe gbọ̀nsẹ̀. bí ọjọ́ mélòó lọmọ yín ti fi ń ṣàìsàn kó tó di pé gbé wá sílé ìwòsàn. kò ju bí ọjọ́ mẹ́ta náà lọ gbogbo àgbo tí mo lò fún pátá pàbó ló já sí. àrùn onígbá méjì ló ń ṣọmọ yín. ẹlẹ́dàá mi àwọn onígbá méjì bíi ti báwo. èèyàn lè ní àrùn onígbá méjì tó bá mu omi tàbí jẹ oúnjẹ tí kòkòrò àìfojúrí tó ń fa àrùn yìí bá ti wọnú rẹ̀. èyí máa ń wáyé lọ́pọ̀ ìgbà tí imí ẹni tó ti ní àrùn yìí lára bá ṣàn wọ inú omi tá a mu tàbí kí a fọwọ́ ba irú ìgbọ̀nsẹ̀ bẹ́ẹ̀. àwọn àmì táwọn máa rí lára ẹni tó ní àrùn onígbá méjì ni pé yóò máa ṣe ìgbọ̀nsẹ̀ tó ń sàn gbòòrò, yóò máa bì, ẹsẹ̀ rẹ̀ yóò máa kòrìrì, yóò máa ya omi ara dànù tí gbogbo omi ara yóò wá gbẹ àti kẹ́mìí máa gbéná pamọ́. dókítà ǹjẹ́ àwọn ọ̀nà míì wà tá tó fi lè kó àwọn onígbá méjì yìí. bẹ́ẹ̀ ni ẹni tó bá ń ṣègbọ̀nsẹ̀ síta gbangba tàbí ẹni tí kò mójútó ìmọ́tótó àyíká tàbí ti àgọ́ ara rẹ̀ lè lárùn yìí. àrùn onígbá méjì gbọ́ ìtọ́jú. tá a bá kẹ́fẹ́ àwọn àpẹẹrẹ tí mo sọ ṣáájú àfira ká tètè kàn sí ilé ìwòsàn fún ìtọ́jú. mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àrùn yìí ṣe é dènà nípa fífọwọ́ wa pẹ̀lú omi àtọ̀ṣẹ. ká máa mu omi tó mọ́ gara ká sì fi omi tó mọ́ dáná. ká máa mójútó ìmọ́tótó àgọ́ ara àti tàyíká wa. ju gbogbo ẹ̀ lọ a lè gba abẹ́rẹ́ àjẹsára láti fi dènà àrùn onígbá méjì. iṣẹ́ yìí wá láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fétò ìlera ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń gbógun ti àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC pẹ̀lú àtìlẹ́yìn Báńkì Àgbáyé. wọ̀kùwọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó o ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbágbé àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promo BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of it. Listen to the hottest sound. Ibadan. You're listening to the urban frequency. On Oluyole 98.5, the time is 6 p.m. The news. Good evening. This is Dotun Olaiton. Reading with me is Adebola Moibi. Bringing you Newscope, a daily news program of in-depth reports, interviews and commentaries. First, the highlights. Cholera cases globally. 172 deaths in 23 weeks. Governor Makinde presents 3.5 billion naira grant to 105 rural community schools across the state. Mali junta arrests 11 opposition members. WHO has confirmed a cumulative deaths of almost 195,000 deaths and almost 1,932 cases globally as a result of a cholera outbreak. A statement by the Health Organization's Eastern Mediterranean region said the outbreaks were recorded from the 1st of January to the 26th of May this year. The cases were reported from 24 countries across 5 WHO regions,
with the Eastern Mediterranean region recording the highest numbers, followed by the African region, the region of the Americas, the Southeast Asia region, and the European region. WHO reported that 16 countries requested during that time. It said it was working with other partners such as the UNICEF and others to use resources to find long-term solutions to cholera. People of Okeamu community in Itesiwaju local government area of Oyo State have been charged to be health-wise conscious of their personal hygiene, particularly on what they consume, and also seek for medical help anytime they notice the signs and symptoms of cholera outbreak. Medical experts made this known at Okeamu Community Health Center during a 2-day free medical outreach organized by a prominent son of the soil, Chief Mukaila Useni. BCOS Okeogun correspondent Kazim Jenradi covered the event. His report is presented by Afolakemi Akombi. The 2-day medical outreach in Okeamu community of Itesiwaju local government area of Oyo State was designed to commemorate the 33rd year anniversary of His Majesty, the Olugunwa of Okeamu, Oba Abdul Kasali Omotosho Fadeyi, on the throne. The door of Professor Ajediran Bello of the University of Ghana and Dr. Adebiyi Olalekan Fatai of the NSIA, Luth, Lagos, while sensitizing the people on the hazards of cholera outbreak, signs and symptoms, and the solution towards preventing the scourge, reiterated that the people of Okeamu community should be cautious about the safety of the food and water they consume. They also admonished the people to desist from open defecation. The medical experts also advised people at the grassroots to avoid self-medication, which is inimical to their well-being. In a chat with BCOS News on the motive for organizing the medical outreach, Chief Mukaila Useni said his childhood experience in Okeamu gave him the opportunity to empathize with the people and do them of more of his philanthropic gestures in the community, and promised that the exercise will be a continuous one. In their separate remarks, a former member of Oyo State House of Assembly, Honorable Azan Oyedokun, Captain Adebayo Nureni retired, Mrs. Ajekemi Balogun, and the Executive Chairman, Itesiwaju Local Government, Mr. Ojo Monsuro, eulogized the organizer, Chief Mukaila Oseni, for his kindness and urged him not to rest on his oars. When we discussed about the outbreak of the cholera in the country, he felt his community needs to benefit from the enlightenment, from the sensitization that they need to know about this, about the outbreak. It is a very good and a welcome program. Actually, my community, they need it very, very most. And I hope this will not be the last time they will come. If the opportunity comes, we want to welcome them as frequent as possible. Because of humility. And that's why it's an uncommon event which we are very proud of. Very laudable one for that matter. I'm highly impressed. And, kudos to the sponsor and all the organizers who are propelling the wheel. The 2-day free medical outreach featured treatment of different ailments, in which free tests of blood level, sugar level, urine test, among others, were conducted, with the distribution of free drugs to cure their ailments. The Nigeria Center for Disease Control and Prevention has recorded 6,704 suspected Lassa fever cases and 162 deaths across 125 local government areas in 28 states. The agency disclosed the figures in its Lassa fever situation report in its website today. According to the World Health Organization,
Lassa fever is an acute viral hemorrhagic illness caused by the Lassa virus, a member of the arenavirus family of viruses. Humans usually become infected with the Lassa virus through the exposure to food or household items contaminated with urine or feces of infected mastomia rats. The disease is endemic in the rodent population in parts of West Africa. The NCDC revealed that the case fatality rate of 17.8% is higher than the CFR for the same period in 2023 with 17.1%. The Nigerian government has been urged to work on stabilizing the economy as adequate attention to this plays a vital role in reducing the cost of basic necessities in the country. This was the view of a pharmacist while reacting to the high cost of drugs in the society. BCOS reporter Joy Nwankwo examines the causes of the hike in the cost of drugs and the way forward. The soaring cost of essential medications have become a significant concern across the country. This has prompted several people to take a risk with their health by extending or missing doses, settling for less potent substitutes, resorting to self-medication or traditional healers, or stopping medication entirely. These actions taken by most people have generated concerns, as people are worried that a significant number of patients who are no longer taking their medications as prescribed stand to develop complications and incur even more expensive interventions later. This has made people to decry the incessant inflation in the prices of life-saving supplements as people seek to identify the reason for the hike in the prices of drugs. In a chat to BCOS News, a pharmacist, Mr. Oyekule Amuson, identified inadequate insurance coverage as a disturbing factor for the hike in drug prices in the country. Those raw materials are also imported. So we find ourselves in a situation whereby the countries where these drugs are imported from, exported to Nigeria, they also have inflation. They are also battling with inflation in their own economies too. So it's a compounded problem. You have these drugs coming from countries that have inflation issues. We have cost of transportation. Many of them had to be air freighted to Nigeria, and many of them also come by sea. And we also know what has happened to the cost of either air travel or even sea transport now. He emphasized the need for the government to reduce their tax rates. With this done, the purchase of drugs can be more affordable for people in the society. Taxes and suspend all sorts of charges, maybe VAT, custom charges for importation of either finished products or raw materials. Let it be totally removed for now. And then the government should even step in to make sure that those on long-term medications, chronic diseases, that their medications can be given to them either free of charge or at very reduced prices. And then those that are vulnerable, 0 to 5 years old, pregnant women, and the elderly, they should be on the federal government concurrent list, and their medications should be given to them. A country that cannot take care of its citizens leaves very much to be desired. So that, as much as possible, people should make sure that they eat healthy food. At this time, they should not look towards just eating any junks, but try to get your food prepared at home. It's a lot cheaper. Take fruits, take vegetables, make efforts to prepare food that will nourish the system. Experts further urge people to take charge of their health, as there is a popular saying in the society that prevention is better than cure. Joy Nwankwo, BCOS News. The Police Service Commission has challenged the Nigeria Police Force to provide verifiable evidence to support the allegations regarding the recruitment of constables.
The police had in a statement on Saturday by the Force spokesperson, Muyiwa Adejobi, rejected the names of those recruited by the commission. Adejobi added that the PSC portal was scrutinized and it was discovered that several names of persons purported to be names of successful candidates are those who did not even apply and therefore did not take part in the recruitment exercise. The Joint Union Congress of the Police Service Commission has severally denied the allegations, demanding the removal of the head of press and public relations, Ikechukwu Ani, said the allegations by the police were to give the commission a bad name. Ani noted that due process was followed throughout the exercise, stating that a forensic audit would be conducted on the list the PSC released. Senior Advocate of Nigeria, Femi Falana, has described the recent judicial orders in Kano State as an embarrassment to the judiciary. Falana stated this in an interview with a private television in Lagos. He said there is a need for higher cuts to address the political and judicial confusion in both Kano and Rivers states. Falana described the court's stance as confusing with regard to the broader issue of the Supreme Court's judgments on the limitations of Federal High Court's powers over traditional institutions. Speaking on the ongoing legal battle over the extension of local government officials' tenure in Rivers State, Falana referred to Section 7 of the Constitution, which mandates democratically elected local government officials. He warned that the practice of extending tenures without proper election could lead to chaos. And in view of the lingering political crisis in Rivers State, the governor, Siminalayi Fubara, has been urged to utilize his position to restore peace to the state. A legal expert, Dr. Kazim Olaniyan, and a public affairs analyst, Mr. Larry Aguru, made this remark while speaking on the BCOS television breakfast program AM 120. Our reporter, Faith Adekunle, who monitored the program, files details. During the AM 120 program's discussion on Rivers State crisis, a legal expert, Dr. Kazim Olaniyan, stated that the crisis in Rivers State is politically driven. He stressed the need for the public to allow the governor execute his responsibilities without interference in order to restore peace back to the state as it has always been. Also featuring on the program, a public affairs analyst, Mr. Larry Agoro, attributed the crisis to the prioritization of individuals' interests over the state's well-being. He emphasized that godfatherism is personal gain. They both emphasized the need for massive infrastructural development in the state instead of engaging in unnecessary political distractions. Faith Adekunle, BCOS News. The Nigerian Army has expressed delight at the establishment of the Nigerian Army Aviation Wing, saying it will help strengthen operations. Director of Army Public Relations, Major General Onyema Nwachukwu, said the aircraft Bell UHIHUA helicopters received at the Nnamdi Azikiwe International Airport in Abuja today would help in providing air support for ground operations. Identifying the characteristics of the helicopters, Nwachukwu said they were equipped with advanced sensors and enablers to conduct a range of missions, including reconnaissance, surveillance, rescue, logistics, transportation, and medical evacuation. The Chief of Army Staff, General Tawhid Lagbaja, extolled former Chief of Army Staffs, maintaining that their tenacity and drive, along with the collective efforts of personnel and Nigeria government's political will, have been instrumental in realizing the fusion of the Nigerian Army Aviation. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has presented a total of 3.5 billion naira grant to 105 rural community schools across the state.
The symbolic presentation of the checks was made at the conference room of the Office of the Secretary to the State Government, Governor's Office, Ibadan. Staff reporter Adebayo Abdurrafi files details. The Oyo State Governor, Engineer Seyi Makinde, who was represented by the Deputy Governor, Barrister Bayo Lawal, said improving the standard of education remains in the front burner in the activities of the present administration in the state. He stressed that the government is committing necessary resources towards putting the state in good stead for every benefit from the federal government and the global communities. Governor Makinde recalled that the state government devoted 21% of the 2024 budget to education, stressing that counterpart funds to make it assess education fundings are being given adequate attention. He then charged the benefiting schools management to ensure that the standard of the projects to be executed with the grant are in accordance with specifications. To the beneficiary schools, that the standard must be in accordance with prescriptions, the drawings, so that our children will take maximum advantage of the facilities that the government is putting in place. 105 schools, all the schools will take off at the same time. The State Commissioner for Education, Science and Technology, Professor Saliu Adelabu, disclosed that the state's collaboration with BESDA and other partners are already yielding positive results. We were into data collection and laptops those were distributed for our MES officers across the state. The Supreme Office, the TESCOM, the Ministry, the Zonal offices, and they were working on education management information system. We were giving motorcycle about 30 for us to go to hard to reach schools. Speaking in an interview, the special advisor to the governor on education intervention, Oloye Surajuddin Abiodun, disclosed that the state is lucky to be among 3 selected states across the country for the grant. In this project, we will have opportunity to renovate 105 schools in Oyo State. We will also have the opportunity to have a new furniture in all the 3 classrooms. Also, we'll have opportunity to have a new toilet, 2 male, 2 for male, 2 for female. We also have boreholes and solar for all the schools. The school's renovation projects are expected to be completed in 6 weeks. Adebayo Abdurrafi, BCOS News. The wife of the Oyo State Governor, Engineer Tamuno Minini Makinde, has empowered about 300 widows drawn from all the 33 local government areas of the state. The empowerment, according to her, is in commemoration of the International Widows' Day. In an effort to put smiles on the faces of widows in the state, ahead of the day of the celebration, the wife of the Oyo State Governor, Engineer Tamuno Minini Makinde, impacted selected widows from across all local government in the state with foodstuffs and cash donations. The wife of the governor was represented by the State Commissioner for Women Affairs, Mrs. Tony Balogun, said the initiative is intended to assist the widows by giving them a sense of belonging. She urged the widows to think of what they can do for a living, as the government is ready to empower them through soft loans. The items were presented to the beneficiaries on behalf of the First Lady by the State Head of Service, Mrs. Olubomi Oni. The beneficiaries commended the wife of the governor for her kindness and efforts at ameliorating the sufferings of the less privileged. This broadcast of Newscope comes to you from the Broadcasting Corporation of Oyo State, Ibadan. The Minister of Aviation, Festus Keyamo, has laid the foundation for the construction of 62.8 billion naira Gusau International Airport in Zamfara State. The project is expected to boost the state's economy, especially in agriculture, tourism, education, among others. Mr. Keyamo lauded the project, noting that the international airport will be historic as it would open another chapter for our new Zamfara state.
He reiterated his position that Zamfara has been shortchanged with regards to facilities like in the other parts of the northwest Nigeria that have good airports, while Zamfara has long been left behind. 11 opponents of Mali's ruling junta were arrested as they met in the capital after calling for the return of civilian rule in the West African nation. Their coalition said today the military, which seized power in 2020, had promised to organize elections and hand over power to civilians by the end of March this year, but later postponed elections indefinitely. Those detained include the heads of parties and political movements which signed a declaration in March calling for the handover of power to civilians. They were arrested late Thursday as they took part in an illegal meeting when political party activities are banned, as source in the Legal Investigation Unit said. To end this edition of Newscope, here again are the main points. The World Health Organization, WHO, has confirmed a cumulative deaths of almost 195,000 and almost 2,000 cases globally as a result of cholera outbreak. The Nigerian Center for Disease Control and Prevention has recorded 6,704 suspected Lassa fever cases and 162 deaths across 125 local government areas in 28 states. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has presented a total of 3.5 billion naira grant to 105 rural community schools across the state. The symbolic presentation of the checks was made at the conference room of the Office of the Secretary to the State Government Governor's Office, Ibadan. 11 opponents of Mali's ruling junta were arrested as they met in the capital after calling for the return of civilian rule in the West African nation, their coalition said today. And that's all from the Newscope desk. For now, it was packaged by Bode Akinjola and delivered by Adebola Moibi and Dotun Olaiton. Thanks for listening, and don't forget to tune in for the Yoruba version at 8 p.m. Good evening. You're about to listen to the hottest sound. 5, 4, 3, 2, 1. 98.5 FM. Ibadan. You're listening to the Urban. Ìwọ ọmọbìnrin yìí bó ló wà. Kí ló ṣẹlẹ̀? Gbogbo bó ṣe ń fi fún ọ̀sẹ̀ mẹ́ta kò lè kó àrùn náà ran ẹlòmíì. Pàápàá jùlọ ẹni tó bá ti parí oògùn àti ìtọ́jú náà. Ṣé lóòótọ́? Ìjọba àpapọ̀ pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn ilẹ̀ Amẹ́ríkà. Guy, if I tell you see all this plenty airtime and data, where they take flex? Now dash glow dash me, you go believe. Dash get for this kind of economy. I beg you. Dey there now, as I buy my glow sim like this, spirit, I first collect 1,000 naira welcome bonus, Sarah. As I come recharge, bam, glow knock me 10 times airtime bonus. I also enjoy double data. Join. Wait, you mean 1,000 naira welcome bonus? Yes. Plus 10 times airtime bonus? Yes. Plus double data again? Yes. Papa, where's universe now? The glow break the universe now. You want try? Oh, no wonder boys they flex anyhow on top phone 247 non-stop. I talk am. My people, not let grass grow under your Lego. Go get your glow sim today. Dial *301# to buy and enjoy 10 times airtime bonus plus up to double data. Glow Unlimited. ẹgẹ́ dọ́là tẹ́ ò bá mọ̀ kẹ́tẹ́ ti gbọ́ lágùdáre yé lọ́wọ́ olóko tóun ní jọjọ ẹgẹ́ ti sọ ní dọ́lọ́rọ̀ ẹ̀yà ráyé. ẹgẹ́ dọ́là tún gbọ̀nà tún dábẹ́bẹ́ lára lọ́sọ̀ọ̀sẹ̀ tòní òjò tàná lórí ọ̀rọ̀ ẹ̀gẹ́ tó bẹ́ẹ̀ ó mọ̀mọ̀ jù bẹ́ẹ̀ lọ àjọṣepọ̀ tó nítumọ̀ tí ń bẹ láàrin Farm Radio International FRI àti ilé akéde tọ̀yọ́ BCOS ló jẹ́ kí ẹ̀gẹ́ ó dọ́là lọ́sọ̀ọ̀sẹ̀ ẹgbẹ́ tí ń gbin ẹ̀gẹ́ àti àwọn 2.1 FM àti òkè ògùn 96.3 FM ẹ̀gẹ́ dọ́là gbáà. You're about to listen to the hottest sound. 5, 4, 3, 2,
98.5 FM. Ibadan. You're listening to the Urban Frequency. Janisaw. I was hanging out with my guys just before the live match. As a sharp guy, I decided to give BetKing's Bet Builder a try. I combined a few selections on that single game for confirm odds and placed my bet like a boss and waited for game time. Then boom! All my selections landed and my bets won. The rest, as they say, is history. Customize your bets for even bigger rewards with Bet Builder. Sign up today and grab up to 1 million naira welcome offer on BetKing. Terms apply. Play responsibly.